Nangba ti mo wa gbe yin labule o se gba gbe mi ri baba olori ebi ngba yen se o si ah dada lo kuku wa boyo lo nu oko ni I see oko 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 ba mi wa nko se o moju to sa bi mba wa mu ju to ori oko igba teye yin o ti le lo ma mo fe sare de party ore ni ma de titi ale dia mutin lo ni o okay ba mi ki bi ola pe mo ni ko jo ko ma binu so mo o ye ke mi na wa nbe sugbon so mo pe mama ti de mi de le fi won le at least ana tan se de ki mo ju to won de so pe ma ri bi ola later okay mi ni fide okay o se hey ogun femi mami se be tin se re eh iwo ati yawo re bo ti lo de le ile ile yo wa po mami ko de ri be se nso yen o
se ri ana ti temi lo la jade awon ore kan na pe e ode to de tun jade lo le ni temi mo si ni ore wa kan lo nse nkan ore na de ni biola se mo ta won yan ba de nse nkan be yan tan pe wa o nfi an ba se gbajumo to ni tori jota wa na ba ma ni nkan se mami se ri jota ba ni nkan se labule e ri erobo se ma po eyin ga mo ko bi awon omo kan ogun fe mi mo e se ba igbele aye eh njo le to fe raye toju awon omo oni ijo ola ariya o si laju re le mejeji kan ta bayi obi o si fi don pere nga mo lo mami ko ri beyen ah bi an se igbele aye ko yi o Baye kan te wa gba ti Jesu bayi. Abi egbo mi na ti darapo ma won ti Jesu. Tori gbo video Jesu ni won ko sile. Laye. Iru kin lele. Komo se pe egbon re na ti di elesin kesin. Abi tin ba won elesin ajoji kini. Mama. Aye ma ti da ye olaju ni isin. Ko se to fe bogun mo esin kristeni lawo eyan de nse ni isin o dayo iru katikati wo pakini ifun mi banpa banpa sugbon ohun ti a n gbe ni se iwo gan ti gbagbe ni pe ogun femi la segbon re o mo se pe ogun femi tin te lawon elesin kesin ka so ti gbagbe pon lo mo gbegun ewe la ba wa ni nitori kini eh olori ebi ogbodo gbo o mo ni o pakini ifun mi Jesu Ronu rewo to bale gba Jesu Ire bole de Bako towo aja si rere Bako towo iya to ade Bako towo aja si rere Bako towo iya to ade Kiesi o ti dara to o si ti du to Emi Lola ma Se be tin geran pe na o n gbese ni wo omo e ah ah eleyi o wa po o eh tipa tipa le ile gadi e se odidi adi e se yo merin eh mama ko tobi ba se nge na ni eleyi o tobi ju abajo mo wi na mo ni omo di tin ko le loko bo la ti je 30 fi n ba le re ase n ten fowo je re eyi ipo o eyi ga ju bo ti ye lo ewo iyawo alajejoja ah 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 ai ah ah eyi owa rere nte o ti da emi ko wo emi ko ni won bo je yi nwa fenu mi kan won ya jere si lasan ni ah ah ti won ni nkan mo mommy maria ki lo tun sele laarin eyin ati mama laaro yi ni mo tun gbaruwo yin eh mama ma ni o onje lo to fa wahala laaro yi o ewo mo ni pe ki e gba Jesu sinu leyi nitori pe ile ti Jesu ba ngbe ile alayo ni o sister Abigail ma seri ti Jesu yen kekere ni ti mama e gan ohun ni koko wahala mama ti poju iwe Sam so wi pe o so ijididi dake roro ati riru omi re si duro je eyin ni ki e kepe Oluwa ki o da ijiduro je ninu leyin se ti e wa ri oko mi gan ko ti e ko gboro si mi lenu mo rara
gbogbo nkan ti ya ba ti so o lo ma nbo sha eyin gan se gboro si won lenu abe mo pe oko lori aya iwe fesu ti le fi idi re mule oni eyin aya e te ri ba fun awon oko yin gege bi fun oluwa nitori oko ni ori aya gege bi kristi ti se ori ijo re ati awon eniyan re ati papa ohun gbogbo ti e ba nse inule lawon omo na ma se ton ba dagba tan e bowo fun iyo oko yin o kare lai o tun fejo mi sun o ti da bi koko o se gbomi ti o gbe yin lori oro emi re nlajo ku si mu se tun se yin na tun ri bayi aye lo gba bayi o ba wa wa gba o ni ati o tun lo fo Jesu o wa npe Jesu le lori be emi mo si bi mo mi se emi wa Jesu ko hun abi emi le su li lo ni ti kan boy nu le li lo ene kan boy kire fo wa lari kire fo wa lari abi kire fo wa lari ano kire fo wa lari yi ire yo cha ti re ko se mi se ma dia I know. Ise nkan lo ni. Ase. Ke Martin. Ise yen da every day ni Ase. Ela for it. Ma me nko. Ah. Ogun fe mi. Ah, ma mi. Oko mi. E ku le ma. Eyin na mo se nbere nsin pe boya kin wa yoju wo inu le pe nsun eh mo fe ri o se ko le mami mo se de lati bi se je kin bora le tan kin wa ba yin nu yara o ti da bayi na o ti da bayi eyin temi lola se gafara fun wa mami temi lola ani o se gafara fun wa se eti ri ogboran ni ogun fe mi oko mi olorun o wo amen olorun o do mo re si amen bo ti je pe iwo nikan lo mo kun ti nbe lowo mi o kuku dirun o digba amen mami emi o ro po leto ke le temi lo la jare te ba fe ba mi soro atori se bi ta ba ti so oko ati yawo ko won ti di kan emi o ri nkan te fe ba mi so ti yawo mi o le gbona soro lo nso lenu ara nti mo fe ri o sinu pe aye gbobin re po a le paye daye ibo a ma foju egbo tele mami so nkan te ba fe so kin fe bo soro ko bin re o joko ti o bo se dide mi lo da nkan mi ti mo tun fe bo so o de ti gbo mi pe ile to nko won ni o ko wo ati temi lo la lo fi ori iwe ta lo so yan fun yin Folake ni aburo mi no wonder mo so na mo ni awon files mi gbogbo bi ti mo ko si o ti change positions so o ti lo n jinu files mi wo abi lo wa so bo ti kakiri anyway o to lo so fun yin oruko emi ati yawo mi lo wa ninu ile ti mo nko emi o de ri nkan to buru nu kin oruko emi ati yawo mi si dali enu e ko gbe boti boti to nwi sohun soro le to nso lenu n ti ero ko loju to ti eh iwa o fe kole o wa n fo ko obin o fi n kole so mo pe mi mo bi o ase mo wa fe pa fun o ase mi ti gbodo mule afi to ba je pe mi ki mo bi o loku temi ni pe ile re to ba ko o ko re ni ko wa lori iwe o to ro mo so fun ti iyawo re o ba ko le ko bo kege ko ni jina ko se ti e lo to n o le gba o oro mi oye o n o le gba iwo o si kuku da nkan kan mo nti e se iwo mo pe obin ru eleyi o le se pupa yan mami pa le je ma so ben
seri temi lola temi o iyawo temi temi fe ti mo de mo ko le se beyen lai lai se beyen na bi mo bi mami gbogbo awon aburo mi lo se awon na le se beyen ni ah ori mi o omo iti jogun iwo na ko se owo wa ye ko je pe iru emi to je po lomokun kan ni mi ni won wa pade iru agba ko obin iru eyi o ti fun ologun je Temilola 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 ma wani se onje yi onje titani se onje ajani abi titani onje yin na ni emi lo ke egun abo fun mama bo se gba niyan o ti kini se gba bi kini se gba lo fi ke egun awo fun mi hun o si ri oba wi ngbe ti na gbogbo owo ton le ijo oni ijo ola ariya e ti lo gbogbo owo ni le ijo o wa ke egun abo fun mi emi o le je egun le omo mi o ki la nso ki le mu se bukata te gbe lori omo yin ko jo owo ton fi sile le lo omo go o baje po papa iwo ako ogbo omo yi ejo re si ko bi e ba se yi tin pera re loko sugomu tin pera re loko iyawo mo si wi fun gba na lohun nbi ti oja si nlo ja si wo le temi re wa jo kese boy lilo ni keyin boy o lo nu le mama eyin le ma lo fun mi eyin le ma lo fun mi mama eye ba mi soro ogun ile oko mi e gba bule Temi Lola Egbemogun mi o Tomo ero ni sasun bo ti to bi Mama kulo ah opo mi aso ko mo fe mi e ko ta ro kilo date e wa kan da duro sun late te fowo le run kilo ton sele nti mo ri lowo obin re ni temi lola kilo ton de ogun fe mi yo da fun yo ro olorun o ni gbe egun ilegun e to si ti gbe to ha ma lorun olorun o ba niyan ju e mami kilo de losan gba to bin re fe gbonje fun mi lo ba ke egun abo bi paja ni ojeun so wa wa da ko bin re omo pe nlaja eh so da temi lo la pe nlaja ti mu ri nu ejon to lo lo to ba le mi ejo e wa bi ni se ri won kan ti temi lo la ba se si e gba pe mi ni mo se se ti bo ejo ma de sha tun se da se ti wa wa nkan je bayi mo wa nkan pa ni anu ko ni mo so a lo nje gidi se ti wa nkan gidi je ani mo wa nkan pa nu ma worry ma lo se to be se ma je nkan gidi nsin se ti gbe ejo e fo wo nu ejo ma nkan ele ka lo se to wo nje yin se ma ready nti yawo re ba se iwo lo tun se o ti da Hello, sweetheart. I'm home. Hello, darling.
Allah, ma me bless. Have you been good man? Can't let me go, sha. But I take call. Ah. You are a wonderful woman. Ah, we bless God. I shall teach you. I join the 20 lottery. Ni se leni o bi je wa yen le o le sise nbe o ton le so temi yes nale o njo mi loju nle lenu njo meji o o be le tun dun yato leni ke se mi wa kin se to duju bayi lo fun yin ah on se o so ko kin se beta no da bi pe awon condiments to ko sinu eleyi o tun le ju ta won ti tele o ga e bad bo ya lo ni ba mi bu so be iwa te ba ti e fe je gbogbo pot gan mo ready lati gbe gbogbo iwa gbogbo pot bawo ngba ti mi o kin se yele to mu obe Hey, my dear, God bless you. Darling. Yeah. Mo ma fe soro kan. Are you ah? Mo so na. Ma so mo ngbo, mo gbadun mi, mo se ngbadun ito se fun mi. Mo ro pe o better ki mama pada lo sabole. A de le ma fi owo nje ranse si mo. Lo je ko so be. Seyin na mo pe o kokoko ti baba fi sile kan to ko. O fe amojuto. Ti mama ba wa labule, won le ma mojuto. To ba je ti yan niyan osoro na. Aburo baba se wa labule. Ma lo ri awon ma so fun won. Ka ma ba mojuto kokoko ko ye. Abi en ko. Oju mewa o ma jojo eni. Se baba wa le mojuto bi ti mama ni. Bet. All the same, mama ti dagba na. Pelu eji won wa le se nkan kan pa okokoko kankan mo. Then apart from that, sickness won yen gan o le gba won laye lati ma se iru ise beyen. Ko ye. Eh. Ma se dagba yin se lo ye ka ma moju to won sin ka ma toju won ko mo le toju awa na. Thank you for your concern. Ma wa nkan se lori oro okokoko. Ama epele se wa logun yin dede bayi se ti lo toni ki lo de ebere ti jeun aro ki le so ti jeun aro e ti jeun aro lago meta osan he iya maria da olo de lodo re he anti temi sister folake o to jo meta o ga chi dada la ba yin dada ni eyin e kare e te ki miss eyan ti yin e ma binu ise lo po e pele gan okay o mi to ba le gba jesu aniyo anti temi to ba le gba jesu anti temi e jo mo fe ri yin se ko si mama ni won la won o ti je lataro ni o ja won o ti logun awon so mama o te je ke wole tun kon to ma rojo mi fun rara mama o rojo yin emi mo bere lowo won se ti mama ba so fun e pe awon o ti je lataro iwo o bodo wo kitchen lo ko lo dana fun mama se emi le royin ni anti temi so le to bayi ni kilo fa wo la rien bi kilo fa le to
soro lai si jesu ifoko bale ko si bako towo aja si rere bako towo iya to ade bako towo aja si rere bako towo iya to ade Shows. Temi lola mo fe ba soro ba n pe ko yoju si mi Temi mama se Mama, wọn lẹ pe mi ṣe o si chocolate ori eni you dara to ba le gba jesu idi ti mo fi ni ko yoju si mi ni pe iwo na lo loro to roro obin ni mo kan alakiyesi pe boko re ba ti de eyin ogun fe mi bo ba ti wole bayi bo ti wule ko ya de to te ba ti bo si inu yara yin be nkun le mo kun bi oloyin ata ti e wa ni yoju seni kankan nu ile mo wa ni so fun o pe se jeje o oro yin gba suru toro mo yin sikiri nti mo po sinu mama se e ti soro yin tan ah mo so tan o tan lenu ni o kunkun mama e je ki so fun yin ko si nkan to kan yin ninu oro emi atoko mi eh igba to ba wu wa la le bi mo se eyin le fe ma ba bo won ni se ti re mama ayonu so yin ti po ju ki lo kan yin iya iyawo sundale omo reru o de ri jeje sinu o de ri jeje sano to mo ero ni shasun bo ti to bi bi o to bi to n ko ju bale to n ro o dabi pe ounje o yo wo omo ye mo bu die si pọju eyan omo yi ewo rice te gbe sinu abo ha se e fe ka ma fi ose kan je apo rice kan o ga lara gbogbo yin pada wa ni wa gbe si oro re o ro ko le ma tapete oro si mi se emi lo fe ma ba wi ni abawon omo n o le wa nle omo mi to ma fun je enu o mo le wa imo tun je nyo mama se mo ba yi we ni kilo de se mi tun le ba won omo mi wi mo pe kokokan ye je ide apa mama o ga fun yin se ti gbo wa oyun na lesi o lesi so mo pe bo ba fe bon omo wi eyun soto e wa se pe o ma ku oro mo nle ti aso iwo na rowo iwo fancy mumu olowo gbe bi igi n o le wa imo tun je nyo temi ko pose mo o ku mo nge segbe iya re pato ni yen ajike temi lala adupe o se oko mi gbogbo ile ni ki ma ki e sure eyan mo si e ti dajuju o ti e weyin wo ise lo po mama ise lo po mami wahala wa o ki lo de e wo awon ogun kan won ba mi fira ogun ke ogun lotu ogun lo si iro ni loruko jesu ida michael lo ma ba mi yoju gbogbo won ami ogun bo lo tin bo emi mo lo ma ta won danu ami ya lo Eku tin Ida Michael ko Ida soja ni iru romborun iru iya lo mu ki lo so ku sele mami iya oko mi mani mo le ti rira won wa nbi ah
o de je nki won mami e gba gbe yin oro kiki kori ha mami olorun lo yo mi o loru ijeta ti mo lo si toilet mo ba gbo ti iya oko mi to npo fo ah ah ofo ke a lo rami la nri enikan kin rabo ah ah temi lola o lo nle ni o ah loruko jesu ori mi ko iro ni sori ogun yen kin se ti jesu lo ma jaja e fun e so si gbo kekere ni mami se yan nikan le fe so ni ah ah ki mo tun fe so leyin jesu iwo na mo pe jesu ni mo fi se gbekele ti o ba ti jesu ni mo lo pe n ba wa le ni Jesu to faye gba mi ni le ba be ti mo fi di asiko yi o ma faye gba wo na ni bi ambi se o ti gbo wo fi re lokan bale kekere ni yen kilo fa wo larin ebi kilo fa le to gbona jiji lai si Jesu ile ko le toro lai si Jesu ifoko bale ko si Bakotowo, ajasi rere, bakotowo, iyaso ade, bakotowo, ajasi rere, bakotowo, iyaso ade, iyaso ade. Yodara, to balegba Jesu, ani yodara, to balegba Jesu. Kirefo wa lari, kirefo wa lari ebi, kirefo wa lari ano. Merci. Chakese boshe boshe toju mommy mama ati jide mole chakese pelu treatment ton fun won o fun mama mi and be any of my family very kilode ewo mi o ri treatment ti mo fun mama mi ati jide ti mi o fa won mommy o seri mo kan ri pe mama won kan hate me ni just for no reason tori ele mi na fe rora dake ti mo joko ni joko ara mi tori pe mi fe yin insult won okay ke se pe boya mo n beja all right bese nkan ti mo n so ni pe iro treatment to ba ti fun aburo e atawon family e biyanju lati fun family mi na ni iro treatment yen fa won mara kala fi ale joba nu le no ka ti mo n try lati so ni e se nitori ele se wa je oda ma sha to se wala aya okun meta emi nu o se mi mo dupe gan o se mo dupe oju oni oti mo dupe gan to ama je te ran mi mo ti je abore ri abi keni e na ri pe omo daada ni e to se roto roto sugbon ya e ba n toju e o ye gbodo je o iwo lo tun so bayi se iwo na so ri awo ya nu ile ibo se ri ah lawo
iyo le je to rabike ro lo gbohun ke mo je so fun o n to nilo ni bi ko kan mo toju ya atawon mo lo ba tan iwo na ri owo ofe ti yawo na si o se daada o to mama ebe fe mo para sabule nu e na mo pe mo fe ka to roko o seun e seun eh to ba wa doko to ba dose ti nbo omo reti mi emi na wa e seun o se mo dupe layo logun le o eyin agbeke gberu re ko wole ibi ni owo ibe ni ile alejo mo o seun ola aya layo logun le Yes, ma. Enle. Yes. Mama, mo ti ba yin ra efo. Mo fe ro efo elede ati amala to fele fun yin. Omo seun. Mo le ti wa ba yin ra blood tonic. Tori mo fe ke do mode pada ke ma don. O seun. Omo otoju wo na. O se mo dupe. O da. Mo ko ko ile ra. Ako kale mama. Ah, o jare. Joko. Iya ni re ti de. Ibi to wonu. Ma be kule ma. Oko mi. E kule ma. E ku ataro. Omo oko ni o. E ka bo sa. How are you my dear? Oro re na mo nso. Ah. Ku ataro. E se. O jare. Ya bawo. Ah, temi bawo ni. E ka bo. E se. Eyin wo. O se. Temi lo lanu. So get ready for everybody no leisure. Tori e bi npa awon eyan o. Temi Lola. O ma ni suru ni o. So ti gbo mi be yen suru ni ko lo ni o. Mami. E wo mi o ni gba o. Mi o ni gba rara. Ah, a ni ara nfun mi ni pe mama oko mi o fe ma gbe awon igbese kan to je pe ko to ti o ye ninu ile yi mami mi o ni gba rara rara o ni gba lenu e so o mo pe mi mo bi e mi o le tun e so ri ko si nkan mi to tun le se ju suru lo abi o fe ko kuro nu ile oko e ni lo se suru o Ah, mami. Ele fe ri mi ti o si. O si laburu. Temi Lola. Ma. Ma bo ngai. Eh, fin ton se le. Ma bo. Ti mo fe ri o si. Ati e na ni. Ati Temi Lola. Mm. Yes, okay. Oh. Sorry. Maria, lo si kitchen ko lo gbon je mami fun mi. Temi Lola. Ma. E seun oku itoju wa. Oku itoju mi atawon omo. Olorun o da mo re si. Amen. Olorun wo mo fun o. Amen. Mo kuku ri wa laare. Mo ri wa laare. O se je pe to ba ti bi se de bayi wahala se doru ni gbogbo e mo ri mommy era ma o jare e je ma my dear yes ma gbogbo re mo ri sugbon ti mo sakiyesi ni pe n o fe wahala fun o tori beru ba po lorun ogede wiwo ni wo gbogbo yin mo te wa ru papo Oda. Yes. Beru ba po lorun ogede wiwo ni wo iwon ni nkan dun mo. Idi wa nu ti mi lo momo iwa. Sheri mama. Kani to mo odo ni. Mi o need omo odo. Ko si nkan ti mi o le se. Mo le pon mi. Mo le lota. Mo le fọṣọ ni ifọmọdọ
se ri awon omo odo te ma ri yen ngba ton ba oko dele tan bon se ma soju lebu ni yen ngba to ba ya se na ma di oga te no ni ka won mo e wo ngba to ba ti ya gan omo odo mi gan o ma ran omo pa ni mi o fo omo odo emi na wa gbo omo odo omo odo ki mo lo gba fun o eti kan o ye ri emi gan soro omo odo tori ba te ese kan o ye mi eyan aboro mi oye o biwo ba tin gbegba ko won omo gbagbon biwo ba tin lota ko won omo pon mi bo ba ndana ko won omo sebe obi oko re ni mami se mo gbo yin ye dada ki le mu kini wa se n bi bayi wo iwo ki mo ba soro mo fi wa nwara mo fi boro je fun mi o mo ja nla gboda na o temi lola temi mo ni ba soro temi lola wo agbekere obi oko re o fa mora mama mami mama kile nso to ndo mo lenu kile nso ahe mo se wa mo pe agba yin o to le ni eyun emi agba yin o to le se mo so fun ni pe mi o ti bo ran abi mo so fun ni pe mi o le se obe mami se mo ni ke lo mu yawo nko buruku le nso ha wo di wonte ki to la oju mi to ba dide ma gba iti e ara re fe na po ma gba iti e se mo fe yin le da gugu wa lai le se mo fe yin le da gugu wa lai le se mo fe yin le da gugu wa lai le ma da sin tin be nle in na jo pa to da bi pe time si to te ma pada si abule oko yin o eyin nitori iyawo re eh iwo na ko emi na ko ni bi bi e be yin na se se fun baba mi je ni gan to o ti da ah what's your problem daleru be se bere wahala yin ki to go me na ni e mi o ni gba rara semi lola o n gbe obirin wa ka mi mole semi lola e wo mami mi o ni gba ah semi lola emi lo mo pe e eh mami ta wo lo iwo mo ta bi ninu idile oni gbagbo olowo wa bi keferi ore ojo mi loju ngba ototo lo si university ni gbe aye e ti yi pada pata o ti e mo oro olorun bo si le ko kere mo iwo mo wi pe obirin rere ki fa wahala obirin rere ki se onija gidi jagan obirin rere ma ni suru nle oko ni iwa e lo ma je ki ya oko e yi pada o gbodo ko bi a ti nfa awon ebi oko mora o gbodo ko bi a ti se itoju iya oko o gbodo ko bi a ti se ike oko iwo oran si ohun ti we mi won so ni iwe owe ori kejila ese keni so ni oni obirin ti o dara oni ade ori oko e eyi si o si dara o na lo je gege bi oyun ninu egungun fun oko a si tun ri ka pe oju to dara ni etan e wa si ja si asan sugbon obirin to ni iwa rere o lo ye ka fi yin fun se ori pe iya oko en gbe obirin wa ka e mole iwo lo fa gbe bibeli e ka oro olohun to wa nbe ko je ko oro olohun yi e si oro olohun ba gbe inu e wa mo wa hu wa mo ba tin fa ebi oko mora wa mo ba tin se daadaa si iya oko eni iwo mo wipe oko lade ori obirin ni o gbodo lo ko ba ti n fi owo fun oko ati gbogbo ebi oko e oko mi gba jesu sinu aye e ki idile e le je idile alayo ki jesu le joba ninu idile e se o ti gbo mami ma se atunse mami to si kankan eyin ni n gbadun eyin toju yin dan bọ́dà mi n tọ́jú yín tẹ bá mo tọ́jú wá ń rí ibi táwa wà náà ni ẹ ní sọ báyìí. Kódà lóòótọ́ ọ̀dọ̀ gbogbo ẹ̀gbọ́n rẹ̀ mọ̀ wá ṣùgbọ́n n tẹ̀mí gan ń là á kọjá lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀. Mami ẹ̀yin ni ẹ ń sọ báyìí ẹ yí ṣíbẹ̀ ṣe wà lábúlé lélẹ́yìí ni ẹ wo mìíràn kẹ wo ra yẹn o.
Egba mi Femi ti kuro nile o ti ko kuro le gbogbo ero e lo ti ko patapata otito seri nkan to ti e to wa dun mi nbeju ni wi pe mo pe bi mo se pe ba mo ri pe o ti ti switch off headset completely ah kede ma wo nitori sister Bolanle to se kuro nle ara won tin ya hospital. Hallelujah. Egba mi o otito otito sheri mommy Maria bibeli we mi mo owo mi o pepere pere ife bori o gbogbo isoro ti eda le ma ni sheri mi ten wo yi odun meji lagba ko ni yo ko mi fi gbe pele mi atoko mi o ti le je pe awo ma nsele laarin wa suru ati adura on la fin baya gbe looto iya buru sugbon farada owo yin lo ku si eyin ni ke farada sheri ti daddy Maria won a wale a wa won ri won a wale eni lati kun fun adura ke si gba Jesus sinu aye yin iwe Galatia so fun wa ninu Galatia ori karun ese ikejilelogun o so bayi pe sugbon eso ti emi ni ife ayo alafia ipamora iwa pele isore igbagbo ati bebe lo te ba ti ni awon ebun won yi ati bayan gbe oni nira ati bi pe eni lati gba Jesus sinu aye yin o nikan lo le yanju isoro yin patapata ni ti daddy Maria a kuku ri won a ri won anyway te ba mind e je ka jo lo sodo pastor wa fun adura mo ti se to ase idile kan o tun le ri bayi ma je ki n tora mu ma je ki n mo si mara Jesu iwo laju aye wonu aye mi lo Jesu iwo laju aye wonu aye mi lo igba ti mo ba ki gbe yo o ebe mi baba igba ti mo gbo wo mi soke mi mo re gbo ebe mi baba oluwa iwo lo iran won o to se mo rara Jesu iwo laju aye wonu aye mi lo Jesu iwo laju aye wonu aye mi lo igba ti mo ba ki gbe mi o gbo ebe mi baba igba ti mo gbo won mi
ṣàánú fún mi kò pọ̀ ẹbẹ̀ mi mọ́. Jésù ìwọ ládùn ayé wọnú ayé mi lọ. Ìránlá lolú àfààní o. Ìdílé tó lúwà fún ẹ̀yìn lójú àlá yín yẹn ó dàbí ìdílé kan nínú bíbélì ni. Dádì, ṣé pé irú ìdílé yẹn ń bẹ nínú bíbélì? Bẹ́ẹ̀ ni nínú ìwé Rútù. Rútù àti Naomi ìyá ọkọ rẹ̀ wọn ò gbégbé ayé elógbò àtẹkùtì rárá. Rútù gba ìyá ọkọ rẹ̀ gẹ́gẹ́ bí ìyá tiẹ̀ ni. Débi pé Rútù ń lọ ṣiṣẹ́ àgbàṣe láti fi tọ́jú ìyá ọkọ rẹ̀. Nípa ṣíṣe bẹ́ẹ̀ Olúwa bojú àánú wo Rútù ó sì sọ di orísun fún gbogbo orílẹ̀ àgbáyé lónìí. Báwo ni sà? Nípasẹ̀ Rútù obìnrin rere ẹni tó ń tẹríba fọ́kọ ẹni tó kó ẹbí ọkọ mọ́ra tí kò fi yá ọkọ rẹ̀ pé wèrè lẹ́yìn ikú ọkọ rẹ̀ ni Jésù Kristo Olúbàlá fi wá sáyé. Praise God, hallelujah. Tẹ́yìn náà bá wá ríra yín gẹ́gẹ́ bí ẹlẹ́sẹ̀ tí ẹ sì gbà yí pé ẹ̀yin nìkan lè mú àlàáfíà kó padà sínú ìdílé yín tí ẹ ṣetán láti hùwà bí ọlọgbọ́n obìnrin tó fẹ́ kọ ilé ara rẹ̀ kẹ́bí ìwé mọ́ ti wí. Ọlọ́run mọ bí yóò ṣe fọ́ tọ ọkọ ọkọ yín. Ṣùgbọ́n dádì ìyá ọkọ wọn ń kọ́. Ọlọ́run á gbà kóso yẹn. Sísítà Tímílọ́lá lónílé tí wọ́n bá ṣetán láti kọ ilé náà kẹ́bí ọlọ́gbọ́n obìnrin tí wọ́n ṣetán láti pé ọmọ adẹ́rẹ́ àlàáfíà sínú ìdílé wọn yóò pàṣẹ àlàáfíà. Bíbélì wípé tí ọ̀nà ènìyàn bá tọ́ níwájú Ọlọ́run yóò mú kí àwọn ọ̀tá rẹ̀ bá rẹ̀ kankan. Àmọ́ tí ò wá rẹ̀ rántí ya ọkọ Ọlọ́run bó ṣe máa yanjú ẹ̀ káwọn ọkọ bọ́ Ọlọ́run làjànà. Dádì ṣẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí ṣé ló dàbẹ̀ ni pé wọ́n fi abẹ́rẹ́ wọ́n fi ń gun mi. Àṣé pé ìgbé ayé tí mò ń gbé látijọ́ àṣé ìgbé ayé rádaràda ni. Dádì mo ṣetán láti gba Jésù Kristì ní olùgbàlà mi. Mo fẹ́ kó wọnú ayé mi. Mo fẹ́ kó wọnú ilé mi. Mo fẹ́ ìyípadà rere nínú ayé mi. Dádì ẹjọ́ ẹ gbàdúrà fún mi. Ó dáa ṣùgbọ́n ká tó gbàdúrà mo fẹ́ mo dá lójú pé níkìtà bá ti gbàdúrà tán. Sister Abigail wọ́n máa mú mi lọ síbi ilé tán láti rí ọkọ yín níje lóhun abẹ́ tí mo bẹ̀. Bíbélì wípé ẹnu la fi ń jẹ́wọ́ sí ìgbàlà nítorí náà Sísá Tìmílọ́lá ẹ máa wú tẹ̀lé mi. Jésù Olúwa. Jésù Olúwa wa. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Fún àǹfààní tí o fún mi. Fún àǹfààní tí o fún mi. Láti mọ̀ ọ́. Láti mọ̀ ọ́. Gẹ́gẹ́ bí Olúwa tó gbà. Fọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ẹni tó jẹ́ kí ìpàdé ọjọ́ òní kó wáyé. Inú mi dùn pé ẹsẹ̀ gbogbo ẹbí pé. Ẹ̀yin màmá méjèèjì ẹ ṣe pọ̀. Olórí ẹbí ẹ sì kú dìde. Ẹ ṣe púpọ̀ pásítọ̀ Ọlọ́run túbọ̀ fún yín ṣe. Àmì. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ arákùnrin Fẹ́mi. Nítorí pé ẹ̀bùn ọlá fún Kristi nínú ayé mi mo bá yín sọ̀rọ̀ igbe kí ẹ padà sínú ilé ẹ sì ṣe bẹ́ẹ̀ olùwà yóò bọ̀ ọlá fún yín náà. Mo ti bá àwọn màmá sọ̀rọ̀ wọ́n sì ti gbà pé àwọn ṣetán láti wà bí Naomi ṣe ṣe sí Rútù aya ọmọ rẹ̀ nínú bíbélì. Ẹ ṣe mo dúpẹ́ o. Mo ti bá Sísítà Tìmílọ́lá náà sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Wọ́n sì ti fàyọ̀ fún Jésù Kristì báyìí. Àti pé àwọn náà ti pinnu láti wà bí Rútù ṣe ṣe nínú bíbélì. Ẹ ṣe púpọ̀ pásítọ̀. Ṣé rí gbogbo aáwọ̀ tó wà nílẹ̀ yìí? Èmi ni mo jẹ̀bi.
aini suru mi o lo fa laisi jesu ile ko le toro laisi jesu oko bale si bisi bako sowo re mi bawo ni mi ori any canteen during the break time kilo de mo ni our standing works kan lati se won ni ki fi period break yen ki fi joko ki sit with none iwo na mo ga mi wo kaoli koni tin ba de pari yen ma jade later se ko si ti mo ri e bisi oro kon ni mo wa fi lo e o ah se ko le baba yi lo pe mi la le anu o so fun mi wi pe o fe ki iya o ko wa gbe lodo wa fun ba de nitori pe ngbo ki lori si temi lola so fa ki so toro mo fe gbona sori kemi to fe oko ni mo pe ni mo ni wa so ni ya olohun oni eh eh o da ko si ya ma fe igba ti mo ri pe ko ni ya ni mo to fe o eh ki lo de ha o fe so fun mi pe o mo wahala awon iya oko ni so ranti bose mo ranti o ti lo eko nsin iya oko e ni soranti kende iya ibeji o na ti dero ile baba e bayi iya oko e ni won ba po ma je kan so edigbe wudani ma je koko e mu iya e wa je be wa kan to zi ah se mi lola ah o sa fe doju ti mi sa o fe so mi lenu beke o de mo pe mi ni kan lo ku nigba ti babe ti ku wo mo ah mama ejo e ba mi be gbogbo ebi e de jo nitori olohun mo fe ke ba mi be arabirin ti temi lola domi gbona si lara eyin agba na le so wi pe omode o mo ri je ko ma ra lowo ejo e fi ya mi ejo mama iya ko mi didenle ah didenle ko le ye temi lola emi gan nle ku to da yi le ti je da to ba le gba jesu ani yo dara to ba le gba jesu kire fo wa lari kire fo wa lari ebi kire fo wa lari ano kire fo wa mami o bu kan yeso oko mi yeso ah ah a mo ri o wole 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 yoko ese ah ah koda se o si ta fi ri o ah gbogbo iko nko ara gala wa ma mo ni ke sari yoju sin ni ma iroyin ayo be ni ma mo ni ke sari wa so fun yin pe ti riyawo ti mo fe fence iyawo iyawo bibo ogun femi iyawo bibo mo ton de nko omo re mi da tin so lati yejo yi nbo lo fa fi yun si mami emi ro pe ai ti gbagbe lori oro mo ton de abi whatever ke kile poruko yi ni e ti soro lori omo yi several times mo de so fun pe omo ti mi mo nkan mi meye to su mi mo iwa mi mo bo se nje mi mo boyo te laisan lara lele lo wa fun mi eh aye gba tan wa yawo fun yan labule ti koja na emi ni ma fi gburu le ti ma wa ma fe yawo nu abule nbi bai e wo oro omo tun dabi kile pe yen o n sara o apart from that omo ti mo se ri nsin eh temi lola emi wa die dada ni ko si nkan kan to mu eh emi de mo wa e ati jo rin to jo beta kan oni ma de fe mi de ri anything to le ya wa temi lola ko temi lola ni ko so na nbe n o le gba bo lo mo atorin wa kan ti o se wa mo fo la le nu le mi n o le gba o ko so na nbe ko mo kan ku o n bo lo fe foju si mami anyway se be mi ti mo foro lo yin ni mo je bi abi e ma worry e ma worry oruko to yen ma so mo e me lo gbe bread ti mo ra wa fun mi o je wa gberu re tete wa gberu re
emi e so nje lomo eran eran lagbaja wa gberu re mo fi okan o ogbon ti mo so fun oko so na nbe ke se nu ile mi omo ri be ri ti joko ka le duro nu ile mi emi mo so be emi mo so be o ti e ti da baba mo ti e mo pe wa ntosi e yo mo gbogbe emi bi nsin pariwo Ogun Femi ni nipa ko re le nwo Olorun Obinu lo ni boye yin na ri ngba ti nlo nde to de oni onro mi nkan leko mo si ro pe yin na mo npa ro mo tunde bi mo se ni koso na bi teko to winu bi se nbinu lo ba tu toke lo foju gba ya Ogun Femi pele pele dowo e o je ko mo yo fe n to ba wu o ese ko ye rojo omo re kaakiri Ese. Emi o ju be lo. O ti da. Ese. Eni a foro lo to ni to n baje. Ki lo loro wa si. Eyan gidi mo ti ero ku mo foro lo tele tele. Ajike Ajike ore mi amo ri o si osi o ri ti mo na nunu ese enu inu ile n o mo po owule si nle ogun Femi mo ni lo ba de lo ba ni o nro bi nkan leko oro mo tun de o ti lohun o fe mo o ki lo de ki lori lo be te wa ru owo se mo tun de ti gbogbo wa ti n gbe gegege ta ti mura ti dana Se oni Femi wa lohun o tu fe mo nti mo ri nu o ore mi oro to wa nle suru lo gba o suru bo ya lo ni suru ni o suru ni o ebi wa na mo bi Femi ti ri lowo mi po nikan lo mo pin ti mo ma gboro laju le ore mi suru ni ko ya ni o suru lo gba o suru suru ke si laju le ki talubo fi ki obo to mo ti gbon gba na e seun suru bi bo Ah, ini alafia to to tin joba be iba si pe bra Femi ti fi aye gba Christi je bi olori idile ni gbogbo awo to sele yi ba ti sele sister temi lo lagan o mo Olorun be si la mama na oro omo na la won se o lati dabo bo omo won nipa si se be won ti te ofin Olorun mole se bo Olorun so fun aye pe ohun kohun ti Olorun wa ba ti sopo ki ene kene ma se ya won la bi akoso bo ti go ri start mi lola eyin ni ma ba se ti ju toro e toro afoyin lowo ya oko yin ki e si be oko yin pelu tori mi ni so wi pe eyin aya e ma tele ba fa won oko yin edari jimi omode lo nse mi o ti tan se be lato ni lo mo si ti gba olomi omo mi e seun o a dupe lowo Olorun ile ti Jesu ba ngbe ile alayo ni inu mi dun pe alafia ti pada sinu ile yi nitori pe o ti gba oma lera fa la lejo ti a ba re enikeni ti o ti fi aye e fun Jesu Christi tabi ti ijikan tabi awo kan ba nsele ninu ile re to da be ni pe ko le yanju mo to ba le ke pe oma lade alafia yo ba ijiwu inu aye re ti e ba wa setan lati pe oma lera fa sinu aye yin ko pa ijilenu mo ninu ile yin
ẹjẹ agbadua ẹkúnlẹ. Ẹ jẹ́ kí a sọ fún Ọlọ́run wípé ọba tó ń dá ìjì dúró pàṣẹ ìdákẹ́rọ́ sí ìjì ayé mi ẹ gbàdúrà. Bíbélì wípé ìwọ ọkàn mi ìyìn Olúwa má ṣe gbàgbé gbogbo ore tó ṣe fún ọ. Ìdílé yìí wá mú wọn mú ọpẹ ọrẹ ọpẹ wá fún Ọlọ́run èṣújà ìjíjà ní ìdílé wọn láti tún wọn ká ṣùgbọ́n Ọlọ́run kò gbà fún wọn. Ọ̀rọ̀ wọn tọ́pẹ́ àbí yìí kò jọpẹ́ lọ. Ìdí tó fi mú ọrẹ ọpẹ fún Ọlọ́run nìyí. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa gbọ́ pé àwọn ọmọ rẹ èṣù gbógun láti tún wọn ká ìwọ Ọlọ́run kò gbà fún wọn. Ó pàṣẹ àlàáfíà sínú ilé wọn olúwa gbọ́ pé wa. Wọ́n mọ rírì orí rẹ̀ wọ́n wá dúpẹ́ olúwa gbọ́ pé wọn. Ọpẹ́ àti ìyẹn ojú ṣe ìtẹ́wọ́gbà. Ǹjẹ́ alárikẹ́ náà tó ṣe àmì wọ̀nyí tí jìkan tàbí òmíràn ń jànú ìdílé rẹ̀ Ọlọ́run pàṣẹ àlàáfíà. Olúwa pàṣẹ àlàáfíà. Ìwọ tí ó pàṣẹ àlàáfíà sí ìdílé olúwa pàṣẹ àlàáfíà sí ìdílé wọn. Gba ọkàn wọn là ẹnu ọpẹ wọn méje ó kan ká lè máa yọ títí. Jésù Olúwa wa. Praise the Lord. Iru ile bẹ́ẹ̀. Iru ile.
lebe asimadawo patapata oruko oluwa ile iso agbara ni o.